ẹ dúró ná ṣé mo ṣe ọgbà wọ ni ẹ gbà mí o nǹkan tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà o ẹ jọ aláàjì ta ló sọ gbà mí di ọgbà màálù aláàjì o ẹ bóde. Landlord. ẹ káàsán. ẹ ǹlẹ́ o ẹ káàsán. ẹ jọ nítorí Ọlọ́run olórí burúkú wo ni aláàjì kọ́kọ́ bá di ló fi ọgbà tí bàbá mi jogún fún mi ilé tí bàbá mi jogún fún mi ilé kan ṣoṣo tí ó wá fi ọgbà tí ó fún mọ́là tí wọ́n fi ń ta màálù. olórí burúkú kò sọ olórí burúkú ń bí báyìí. àlọ́ olórí burúkú wo ni aláàjì gbé ọgbà mi fún tó ń ta màálù ẹ sọ gba bàbá mi ẹ sọ dìbò ọgbà màálù ta ló ta màálù bí. aláàjì ló ra màálù aláàjì ló so màálù mọ́lẹ̀. ẹdùn aláàjì ló ra màálù méjì. aláàjì dádì mi. ẹjọ tí n bá gbádùn dáadáa aláàjì bàbá tiẹ̀ òun ló ra màálù méjì. àbólórí burúkú ni aláàjì ni. àṣàyè aláàjì fẹ́ bàjẹ́ ni kò fẹ́ tún ọ̀fọ̀ aláàjì ni. aláàjì ra màálù méjì odidi màálù ẹ bá ń pa aláàjì. aláàjì ò sí ilé. ibo ni aláàjì lọ. aláàjì lọ rè ló tá fi ṣe màálù. wọ́n lọ sọ́jà. yé ayé mi bàjẹ́ aláàjì lọ sọ́jà wọ́n lọ ra èlò ọbẹ̀ tí wọ́n fẹ́ fi ṣe màálù aláàjì lọ rè èlò ọbẹ̀ aláàjì ò ní bọ̀ o onídàbẹ̀ aláàjì ẹjọ́ ta ló kú tí wọ́n ra màálù. ọdẹ òkú lé wa o. kí ni bẹ́ẹ̀ fi màálù ṣe. a fẹ́ fi ṣọdún. àbọ̀lẹ́yìn burúkú ni màálù àbọ̀lẹ́yìn owó ṣe wò mí o màálù ṣe wò mí màálù yẹn tún wò mí o àbọ̀lẹ́yìn burúkú ni tọ́lá fẹ́ kí n má kẹ́ aláàjì ra màálù méjì aláàjì ò ní bọ̀ o a máa ní problem. bàbá lọ́dọ̀ ló má sùn mọ́. bàbá lọ́dọ̀. ayé ẹni tó bá ní kí n má sùn kúrò ní ìta. bàbá lọ́dọ̀ tó má sùn kúrò ní ìta. ayé wọn ti padà bàjẹ́ àti ní problem. bàbá lọ́dọ̀. ẹ wọ àti ní problem. bàbá lọ́dọ̀ ló má ké mọ́. èmi àti ní problem.